Àwa ni aláfẹ́, aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́, aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́, aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́, aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálejọ́ kan làwa ń ṣe Allah, kálejọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálejọ́ kan làwa ń sọ Allah. Ká mọ Ọlọ́run lọ́kan Allah, bí Jésù ṣe sọ fún wa Allah. Ká mọ Ọlọ́run lọ́kan Allah, bí Mósè ṣe sọ fún wa Allah. Ká mọ Allah lọ́kan, bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù Allah. Ipòkípò tá a lè wà ká fi gbẹ́sìn yìí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتم الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. أدبفون ولوبا لكسي àtọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá tí a dúpẹ́ fún, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ọba tó ṣe wá ní ẹlẹ́sìn àlàáfíà. Àìní má ṣe Islam wa mọ́, Ọlọ́run fi ṣàdánwò fún wa. Àyìn Ọlọ́run, ọba tó ṣe wípé kò sí irú ẹ̀, ó dá gbogbo nǹkan ní méjì méjì, ó ṣe ẹ̀ ní ẹyọ kan. Ọba tó ṣe wípé ó dá ikú kò ní kú, ó dá ọrùn kò ní sùn, ó dá oúnjẹ kò ní jẹ. Ẹ̀rí Ọlọ́run bá ìní àdúpẹ́ fún. Àtọ̀rọ̀ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tí Ọlọ́run bọba àlékiọlá tó máa tó rán wá gẹ́gẹ́ bí òjíṣẹ́ ìgbẹ̀yìn. Ànábì tó ṣe wípé òun Ọlọ́run fún ní the final book and the last testament. Ànábì tó ṣe wípé lẹ́yìn ẹ̀ ànábì mi ò ní dé mọ́. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí ó máa bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí a rí ní erépa òjíṣẹ́ Ọlọ́run bá náà títí di ọjọ́ kan. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Yawma la yanfa'u malun wala banun. Ọjọ́ tó ṣe wípé gbogbo tá a bá ní ìkẹ́kẹ́ ò ní wúlò ń bẹ̀. Ọmọ tá a bá bí ò ní wúlò,
iṣẹ́ ọwọ́ wa ò ní wúlò, làákàyè wa ò ní wúlò, personality wa ò ní wúlò, gbogbo tó wù ká ní tí ń jọ wá lójú àbí tí ó máa jọ wá lójú ìkankan ò ní wúlò ńbẹ̀. illa man ata Allaha bi qalbin salim, àyàfi ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà, àyàfi ẹni tí Ọlọ́run bá ṣe ní mùsùlùmí, àbí Ọlọ́run bá àlékè ọlá àìní má ṣe Islam wa mọ́, Ọlọ́run fi ṣàdánwò fún wa o. La hawla wala quwwata illa billah. Mo kí gbogbo wa ní kíkí tí ọlá, kíkí tí ọlá, kíkí tó ṣe wípé kò sí àsìkò tí ó bá mú. Wọ́n náà ní gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akíra wa pé a kú ọdún, a kú ìyèdún. Ọlọ́run yóò jẹ́ kí ẹ̀mí wa kí ó ṣe púpọ̀ láyé. La hawla wala quwwata illa billah. Òní yìí kódà ó yẹ kí a kí àwọn èèyàn kan ṣáájú kí a tó bẹ̀rẹ̀ wáàsí. Ọkàn mi lọ sọ́dọ̀ bàbá mi kan ní alẹ́ yìí, but quite unfortunate that àwọn ni wọ́n pè, ṣùgbọ́n gbà wọ́n pè sí mo ti wọnú program ọba wa Alhaj, a máa ń pè wọ́n ní bàbá olórí ọ̀dọ́ ní Kaduna. Mo kí wọn, Ọlọ́run kó má ṣe bá mi kí wọn. La hawla wala quwwata illa billah. Mo kí wọn dáadáa, bàbá ara wọn bàbá mi dáadáa nù ni, Ọlọ́run kó má ṣe bá mi ṣe dáadáa fún wọn. Àwọn ará Kaduna nù, Ọlọ́run kó má ṣe bá ṣe dáadáa fún wọn. Mo kí gbogbo wa pé kullu amin wa antum bi khair. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ọdún Ọlọ́run yóò jẹ́ ó máa dùn fún wa o. Tí a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọ̀nà tó pọ̀ ni. Ọ̀nà àkọ́kọ́ náà, Ọlọ́run ní kí kòró ti mú àwa lọ. Olóyìnbó sì sọ pé tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Tí ò tó nísìn pẹ̀lú ògo Ọlọ́run tó bá padà yá, yóò padà wá ṣẹ́kù pẹ̀lú ògo Ọlọ́run. Abẹ́lẹ́ ọba àbọ̀ àlekè ọlá. Nígbà tí ó bá fi ju òyì ọdún tí ń bọ̀, Ọlọ́run mọ́ṣá ìjẹ́ ká ti jù báyìí lọ, kó sì ti bá ká ogun kòró, kó ti bá ká kúrò ńlẹ̀. Kí n tó bẹ̀rẹ̀ wáàsí, máa kí ọ̀gá wa àgbà láti ìlú Amẹ́ríkà lọ́hùn, His Excellency Alhaj Sheikh Abdul Kabir Ashafa Akànfẹ́, ọkọ ti ìyá wa Tèmíní Success tí wọ́n ṣe ọjọ́ bí wọn lánàá. Ọlọ́run kó má ṣe jẹ́ kí ẹ̀mí mọ̀mọ́ náà gùn, Ọlọ́run kó má ṣe bá dá bàbá wa náà sí la hawla wala quwwata illa billah. Mo kí ọ̀gá mi Raymond nílùú Amẹ́ríkà náà lọ́hùn, Ọlọ́run kó má ṣe bá mi ṣe dáadáa fún ọ. Mo kí ọ̀gá mi Abdulrazak Abdulsalam nílùú Amẹ́ríkà náà lọ́hùn, àwọn náà wà, Ọlọ́run kó má ṣe bá mi ṣe dáadáa fún ọ. Mo kí ọ̀gá mi Sheikh Miftahuddin Agoro, Ọlọ́run kó má ṣe bá mi ṣe dáadáa fún ọ. Mo kí àǹtí mi àǹtí Yétúndé nílùú Amẹ́ríkà náà lọ́hùn, Ọlọ́run kó má ṣe bá mi ṣe dáadáa fún ọ. Mo kí ọ̀gá mi Sheikh Ridwanullah Ibrahim láti ìlú Amẹ́ríkà náà lọ́hùn, àwọn náà ti ẹ̀ṣọ́jọ́ òbí wọn láìpẹ́ yìí, Ọlọ́run kó má ṣe jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. La hawla wala quwwata illa billah. Ọlọ́run má jẹ́ ó sún yín, má jẹ́ ó rẹ̀ yín o. La hawla wala quwwata illa billah. Àti gbogbo àwọn èèyàn mi tí wọ́n wà ní London, mo kí gbogbo yín bẹ́ẹ̀. Àti gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà ní Austria bẹ̀ látọ̀dọ̀ Sheikh Abdulrahman, Ọlọ́run kó má ṣe bá ṣe dáadáa fún yín. Àǹtí wa Alájà Amina, Ọlọ́run kó má ṣe bá ṣe dáadáa fún akí ẹ̀yin náà. Àti Sheikh Abdulaziz Afa ọmọ Afa, Ọlọ́run kó má ṣe bá ṣe dáadáa fún ọdún ayọ̀lá máa ṣe kullu amin wa antum bi khair. Àti gbogbo àwa tí wọ́n wà ń bẹ̀ náà, mo kí gbogbo wa. Mo kí ọ̀gá mi Abdulatif nílùú ìlú wọn tí ń jẹ́ jàre ní Turkey lọ́hùn, Sheikh Abdulatif nílùú Turkey lọ́hùn, Ọlọ́run má kó má ṣe bá ṣe dáadáa fún la hawla wala quwwata illa billah. Àti gbogbo àwa tí Ọlọ́run kádàrá kí á wà nílé, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kó jẹ́ kí á ṣe ọdún ayọ̀, kọ́lọ́run kó má ṣe ọdún yìí ní àṣemọ fún ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah. Ọ̀rọ̀ pọ̀ ní alẹ́, ṣùgbọ́n a rọra máa mú díẹ̀díẹ̀ nítorí pé kì í ṣe tí a lè parí.
àti kọ́kọ́ mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ Bíbélì, Al-Qur'an àti àwọn ìwé ẹ̀sìn tó kù. Permit me láti kọ́kọ́ fi àwọn ìwé méjì kan hàn lálẹ́ yìí. Ìwé eléyìí, ìwé àwọn Krishna ni wọ́n pè ní Bhagavad Gita ní orúkọ ìwé náà, as written. Bhagavad Gita ó ní orúkọ ìwé tiwọn. Mo kí àwa tí a wà lérí ètò, Sheikh mama wa Habiba Ọmọ́tóyọ̀sí Mustapha, ẹ káàbọ̀ sáàrin wa. Mo kí ọ̀gá mi Sheikh Mas'ud Ọlálékan Postiga, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh, ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ wo ìwé Bhagavad Gita, ó ní àwọn tí àwọn Hare Krishna tí wọ́n máa ń lò. Èyí tí màá tún fi hàn, wọ́n pè ní the lost books of the Bible and the forgotten books of Eden. The lost books of the Bible and the forgotten books of Eden. Ìwé yẹn ni ẹ jẹ́ kí a wò dáadáa. The lost books of the Bible and the forgotten book of Eden. Bíbélì, ìwé ayérayé, Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì, mo fẹ́ràn rẹ̀. Nínú ìwé yìí, mo rántí Ọlọ́run kó má ṣàbá san Sheikh Habibullahi Magodo lẹ́san olóore. Lọ́dún náà lọ́hùn wọ́n pè wá fún wáàsí ní Magodo. Ó dẹ̀ pé màmá wọn celebrate birthday wọn wá pé kí ló yẹ káwọn ṣe, ó yẹ kí àwọn ó ṣe wáàsí ńjọ́ náà ni. Wọ́n wá pè wá ní wáàsí ńjọ́ náà. Àwọn personalities tó wà níbi wáàsí yẹn wọ́n pọ̀, nínú wọn ni Saheed Òṣùpá wà ńjọ́ náà. Ọ̀gá wa tí wọ́n lead wa lọ́njọ́ náà, wọ́n wá ń proof wípé àní Jésù lọ lé kéwúsẹ̀. Saheed Òṣùpá ní Jésù ó ṣe wá lọ lé kéwú, how possible? Mo kí bàbá wa Hussaini Fọlọ́runṣọ́, wá sí wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí màmá mi Àjọkẹ́ Yusuf, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan bikum, ẹ káàbọ̀ mà. Now, pé Jésù náà lọ lé kéwú, kódà ó ka àléfì bá ta sa Ankaremi Amiruwa Daniro Sera nínú Bíbélì, pé ó wà ń bẹ̀. Pé Jésù náà lọ lé kéwú, and it was confirmed. But ọ̀pọ̀lọpọ̀ àwọn verses wọ̀nyí have been ceremoniously expunged from the Bible. Wọ́n ti yọ kúrò pé a ṣe wá gbọ́ wípé Jésù lọ lé kéwú. Ilé kéwú báwo? Kámárì ni Paul wí, ó wà ní òwe yìí. Kódà láti ọjọ́ tí àáfàá Jésù ti ń kọ́ àwọn èèyàn ní kéwú, wọ́n tí rí ọmọ tó jáfáfá tó sì mọ kéwú bíi Ànábì Ìsá alayhi salatu wassalam. Tó kọ́ ń kọ́ ẹgbẹ́ kó tó kọ́ ní kẹta, ó ti mọ̀, yóò tún kọ́ ní mí, yóò tún ti mọ̀, yóò tún kọ́ ní mí, yóò ti mọ̀, bẹ́ẹ̀ tó lọ lé kéwú bẹ́ẹ̀. Now, but kí n tó wá bẹ̀rẹ̀ sí wọnú àwọn ìwé yẹn, màá kọ́kọ́ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí pé a máa ṣe mọ̀ wípé àwa Mùsùlùmí, bá a ṣe ń sọ pé ẹ̀sìn pọ̀ yìí, oníkálukú wọn sì níwèé, oníkálukú wọn dẹ̀ ń púrúfù wípé táwọn ń ṣe náà ló dáa jù. Báwo la ṣe wá fẹ́ mẹ́lẹ́yìn tó dáa? Àmọ́ ìyẹn lọ́lọ́run bá fi sọ fún wa ní Al-Qur'an, in Quran chapter 2 verse 256, lẹ́yìn Ayatul Kursi, Ọlọ́run ní la ikraha fid-din qad tabayyana rushdu minal ghayy. There's no compulsion in religion. Kì í ti ẹ̀ṣẹ̀ sí nìkan, kò sí gbogbo nǹkan láyé tí wọ́n máa ń compel èèyàn ṣe. Bọ̀ pàápàá jùlọ ẹ̀sìn, àyè compel èèyàn láti ṣẹ̀sìn.
torí pé òdodo fojú hàn bó ti wùlẹ̀ kó mọ eléyìí òdodo ni at the end of the day for the seekers of the truth and for the seekers of the truth. Gbogbo àwọn tó bá ti ń wò òdodo the truth seeker or the truth seekers wọ́n mọ̀ ká òdodo lélẹ̀. Now alákọ̀ọ́kọ́ ni pé kí n kọ́kọ́ mú Al-Qur'an kí n fi ṣẹ̀rí àwọn ọ̀rọ̀ mi kí n tó wọnú Bíbélì lọ. Ọlọ́run ní in Quran chapter 2 Ọlọ́run ní nínú Al-Qur'an Ọlọ́run ní Quran chapter 2 I think verse 20 Quran chapter 2 verse 21 so to say Quran chapter 2 verse 21 ẹ máa wo Ọlọ́run fẹ́ fi eléyìí Ọlọ́run kọ́kọ́ fẹ́ fi authenticate the authenticity of the Quran itself. Verse 23 Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim wa in kuntum fi raybin mimma nazzalna ala abdina. Ọlọ́run ní ẹ̀yin èèyàn ìbá jẹ́ Jew àbí Nasara àbí Christians ẹ wá ń ṣe iyèméjì nípa tá a sọ kalẹ̀ fún ànábì wa fa'tu bi surati min mithli. Ọlọ́run ní ẹ wá lọ mú súrà tó dàbí tiẹ̀ wá àbí tó dàbí tó dàpẹ̀rẹ̀ rẹ̀ wad'u shuhada'akum min dunillah kẹ wá lọ mẹ́lẹ́rìí mi wá tó yàtọ̀ sọ́lọ́ in kuntum sadiqin tó ẹgbẹ́ tẹ́ sọ ẹ̀ òdodo ni. Ọlọ́run ní fa in lam taf'alu tẹ́ ẹ bá wá rí ṣe wa lan taf'alu ẹ̀ tí ẹ̀ nílé rí ṣe ni. Allahu akbar. Ẹ má jà dára wa láàmú. Ọlọ́run ní fattaqun nara allati waquduha an-nas wal hijara. Ọlọ́run ní ẹ lọ páyà iná kan iná tó ṣe wípé èèyàn àti òkúta òun la fi ń kó. Ọlọ́run u'iddat lil kafirin. Ọlọ́run ní àwa pa léṣe ilẹ̀ fún gbogbo àwọn olùyapa àṣẹ Ọlọ́run. Níbòmí Ọlọ́run ní kul la ijtama'atul insu wal jinn ala ya'tu bimithli hadha al-Qur'an. Ọlọ́run ní ilé Ànábì sọ pé kí àwọn èèyàn àti àlìjẹ̀nú kí wọ́n para wọn pọ̀ kí wọ́n lọ produce the likeness of the Quran. La ya'tuna bimithlihi. Ọlọ́run ní wọn ní lè produce ẹ̀ walau kana ba'duhum li ba'din zahira. Kódà kí apá kan wọn kí wọ́n ra apá kan wọn lọ Ọlọ́run wọn ní lè ṣe. Èyí mi. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta in Quran chapter 4 verse 82 Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim afala yatadabbaruna al-Qur'an walau kana min 'indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an. Ọlọ́run ní Alájà Àjọkẹ́ Yusuf ṣé ẹ tí ẹ jókòó ń dọ́kan kí ẹ wá wò pé irú ìwé wo ni al-Qur'an yìí walau kana min 'indi ghayri Allah tó bá lọ jẹ́ pé irú al-Qur'an irú àwọn tó kọ Matthew, Mark, Luke àti John ló wà àbí irú àwọn tó kọ Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy irú wọn ni wọ́n kọ al-Qur'an lawajadu fi ikhtilafan kathira. You could have found in it a lot of discrepancies, a lot of variations, a lot of historical fallacies, a lot of exaggerations, contradictions, interpolations. But torí pé tanzilu min rabbil alamin ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ọ̀dọ̀ Ọlọ́run ni al-Qur'an ti wá láàfin ní lè rí ọ̀rọ̀ tí ò yẹ ká rí òun láàfin ní rí mẹ́. Now kí má bàa sọ̀rọ̀ púpọ̀ jù to the comparative scholars so to say wọ́n ní ṣé ẹ rí Bíbélì ẹjẹ́ tí ẹ kọ́kọ́ kó ti Ustaz Sheikh Muhammad Jami Alaba Adegunwa wọ́n ní ṣé ẹ rí Bíbélì tẹ́ rí is just an extract. It is a summary of the books. Wọ́n kàn rọra yọ àwọn nǹkan díẹ̀ ni wọ́n bá kó jọ. And that is the Bible. And the Bible was derived from the word Biblia, word ọ̀rọ̀. Àwọn ni wọ́n fi holy sí. Olóòfin ìfà tó jẹ́ pé èyí tí àwọn ajẹ́rìí ṣe wọ́n pè ní Al-Injil al-Muqaddas.
Tarjimatul Alam al-Jadid, Al-Injil al-Muqaddas, Holy Scriptures. Èyí tá a túmọ̀ sí èdè ti ayé tuntun. Àwa jẹ́rìí ló wí bẹ́ẹ̀, àwa la túmọ̀. Ṣùgbọ́n to the comparative scholars, àwọn bíi bàbá wa Professor Bunyamin Alálàyé, kọ́lọ̀ nǹkan mọ́ ṣàbá ṣe dáadáa fún ọ. Bàbá wa àmọ́ wa alága, bàbá wa Sheikh Dr. Zakir Naik, bàbá wa Ahmad Didat of blessed memory, kọ́lọ̀ kó bá foríjì gbogbo àwọn tó ti lọ́nu, àwọn tó sì ń bẹ láyé ń bẹ, kọ́lọ̀ kó bá ṣe dáadáa fún ọ, kó jẹ́ mi wọn ogun. Wọ́n ní bọ̀rọ̀ gidi tá a bá ń sọ pé Bíbélì ìwé kan ni tó yẹ pé nǹkan mẹ́ta ló wà nínú ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ Bíbélì ní bọ̀rọ̀ gidi tá a bá gbé lódidi, nǹkan mẹ́ta ló wà nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́ ń bẹ nínú Bíbélì a máa rí ọ̀rọ̀ Ọlọ́run. Nínú Bíbélì a máa rí ọ̀rọ̀ òjíṣẹ́. Nínú Bíbélì a tún máa rí ọ̀rọ̀ èèyàn ẹlẹ́ran ara bíi tèmi tí ń sọ̀rọ̀. Àwọn nǹkan mẹ́ta tẹ́ máa rí mẹ́rin. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ Ọlọ́run wà ń bẹ. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ẹ máa rí ọ̀rọ̀ àwọn òjíṣẹ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta àti èèyàn ẹlẹ́ran ara ẹ máa rí nínú Bíbélì. Ẹ wá jẹ́ àjọ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ká máa wò. Now, ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká mú kọ́kọ́ mú níbi ọ̀rọ̀ Ọlọ́run náà. Ní Isaiah chapter 43 verse 10 to 11, àwa náà ó ti mọ̀ pé Ọlọ́run ní ń sọ̀rọ̀ yìí. Bíbélì ní, ẹ̀yin ni ẹlẹ́rìí mi ni Olúwa wí, àti ìránṣẹ́ mi tí mo ti yàn, wípé a kò mọ Ọlọ́run kan ṣáájú mi, bẹ́ẹ̀ ni ọ̀kan kò sì ní dìde lẹ́yìn mi. Bíbélì ní èmi ni Olúwa, àti lẹ́yìn mi kò sí olùgbàlà kankan mọ́. Ṣé ti rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn? Ẹ rí pé ó wá tako orí táwọn Kírísítẹ̀ máa ń kọ pé olùgbàlà ni ọ́ o Jésù, olùgbàlà ni ọ́ o Kristi, ta là bá fi ọ́ wé o, olùgbàlà ni ọ́ o Jésù. Bíbélì ní àti lẹ́yìn mi kò sí olùgbàlà kankan mọ́. Now, ibi kan tún wà ní Isaiah chapter 40. Isaiah, the book of Isaiah chapter 40 verse 8. Bíbélì ní koríko ń rọ, ìtànà ń rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò ní yí padà láéláé. Lánàá bá dílé alikálímátì, ọ̀rọ̀ Ọlọ́run ò ní yí padà láéláé. Bọ́lọ́run bá ti sọ̀rọ̀, ó ti wà bẹ́ẹ̀ náà rí. Ẹ rí pé ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀ kò ní yí padà. Ẹlẹ́ẹ̀kẹta, kí n tó lọ ń bẹ̀, ní Isaiah chapter 45 verse 6 and 7. The book of Isaiah chapter 45, à ń prúfù pé ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀ tó yẹ pé tá a bá tiẹ̀ ti ń gbọ́ láti mọ̀ gba eléyìí Ọlọ́run ló gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Isaiah chapter 45 verse 6 and 7. Bíbélì ní, that they may know from the rising of the sun and from the west that there is none beside me. I am the Lord, and there is none else. I form the light and create darkness. I make peace and create evil. I, the Lord, do all these things. Ṣẹ́gbọ́n Isaiah chapter 45 verse 6 and 7. Ọlọ́run ní kí wọ́n kí ó lè mọ̀ láti ìlà oòrùn wá àti ìwọ̀ oòrùn wá wípé èmi ni Olúwa, àti lẹ́yìn mi kò sí olúwa kankan. Mo dá ìmọ́lẹ̀, mo sì dá òkùnkùn. Mo ṣe rere, mo sì ṣe ibi. Èmi Olúwa ni ó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Èé ṣe tó fi wá jẹ́ pé gbogbo tí Ọlọ́run dá dáradára ni. Bíbélì ló ń sọ̀rọ̀ yìí pé Ọlọ́run náà ló ṣe kíni, Ọlọ́run ló dábì. Ẹ rí pé ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀. Then èyí tí màá fi kásẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀, ó ní Isaiah chapter 42 verse 8. Bíbélì ní èmi ni Olúwa, èyí ni orúkọ mi, ògo mi sì ni, ẹnikẹ́ni kò ní bá mi jẹ. Ẹnikẹ́ni ò ní bá mi jẹ láíláí. Èmi ni Olúwa, èyí ni orúkọ mi, ògo mi sì ni, mi ní fífẹ́ nìkankan jẹ. So which means pé à ń pe ẹnìkan ní Olúwa, èèwọ̀ ni. Ọlọ́run nìkan lolúwa wa,
òun nìkan òun lẹ́lẹ́dàá wa according to the Bible. Ẹ rí pé àwọn ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀rọ̀ òjíṣẹ́, ẹ rí pé yóò yà wá lẹ́nu. Àwọn nǹkan bí wọ́n tẹ́kẹ́ tí ẹ bá kànú Bíbélì, èèyàn máa wọ́ndà pé àwọn tí wọ́n kọ̀wé ṣé wọ́n fọwọ́ dì wọ́n lójú ni, àbí wọ́n mọ tí wọ́n ń kọ, àbí wọ́n mọ̀ tún mọ nǹkan tí wọ́n ń kọ nígbà tí wọ́n ń kọ, àbí wọ́n expect pé àwọn kan lè kà á lẹ́yìn wọn tí wọ́n sì fún wọn ní interpretation tí wọ́n mọ̀ pé tó túmọ̀ sí nì. Ní tí mo mọ̀ ní wípé Ọlọ́run ló mọ̀ tó fẹ́ tú àṣírí wọn bẹ́ẹ̀, tó fẹ́ sáré pé nínú Al-Qur'an irú àwọn nǹkan wọ̀nyí wà ní àwa mùsùlùmí àti dáràn. Ká ní pé nínú Al-Qur'an ló wà ní àti dáràn, wọn ní já sinmi. Ẹja ṣe mọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Ní Matthew 19:16, ẹnìkan sì tọ̀ Jésù Kristi wá, ó sì wí fún wípé olùkọ́ni rere, oore kí ni èmi yóò ṣe tí èmi yóò fi ní ìyà ìnípẹ̀kun? Nígbà náà ni Jésù sì wí fún wípé èé ṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Allahu Akbar. Wọ́n pe Jésù lẹ́ni ire, Jésù kọ́. Ọba ni Jésù, ọba ni Jésù, ọba ni oníṣẹ́ àrà, Ọlọ́run Elédùmarè, ó ṣohun gbogbo nínú ohun gbogbo. Ìyìn ló yẹ, ìwọ lọ́lọ́run o, ìyìn ló yẹ Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Wọ́n pe Jésù lẹ́ni ire, Jésù sọ pé ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Allahu Akbar. Ẹ ti rí wípé ọ̀rọ̀ yìí kò wá láti ẹnu ẹnìkan àyàfi òjíṣẹ́ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, tá bá lọ wo ibìkan tí wọ́n ń pè ní John chapter 4 verse 19. The book of John chapter 4 verse 19. Ẹ máa wò rán o. Obìnrin náà sì wí fún Jésù wípé, ọ̀gbẹ́ni, mo wòye pé wòlíì ni wọ́n ń ṣe. Àwọn bàbá wa sì ní orí òkè yìí, ẹ̀yin wá ń wípé Jerusalem ló yẹ kí a ti máa lọ jọ́sìn. Jésù sì dá lóhùn wípé, gbà mí gbọ́ arábìnrin yìí, wákàtí náà ti dé tí kìí ṣe ní orí òkè yìí ni a ti máa sin Olúwa, tàbí ní Jerúsálẹ́mù. Ẹ̀yin ń sin ohun tí ẹ̀yin kò mọ̀, àwa ń sin ohun tí àwa mọ̀, nítorí ìgbàlà ti ọ̀dọ̀ àwọn Júù wá. Wákàtí náà ti dé, ó sì dé tán nísinsìnyí, nígbà tí àwọn olùsìn tòótọ́ yóò máa sin Baba nínú ẹ̀mí àti nínú òdodo, àti pé irú wọn ni Baba fẹ́ kí ó máa sin òun. Ẹ wo ọ̀rọ̀ yẹn, Jésù ń sọ fún wọn wípé ẹ má lọ rò pé Mount Sinai tá a wà yìí láti máa sin Ọlọ́run. Ẹ má lọ rò pé Jerúsálẹ́mù láti máa sin Ọlọ́run. Òun náà lọ́jọ́ ó dàrú lẹ́nìí. Táwọn kan ń lọ Jerúsálẹ́mù, táwọn kan ń lọ Róòmù tí ò jọra wọn. Ẹ má lọ rò bẹ́ẹ̀ o, àsìkò kan bọ̀ táwọn tí wọ́n máa sin Ọlọ́run, wọ́n máa sin Ọlọ́run pẹ̀lú ẹ̀mí àti òtítọ́. Eléyìí ṣe déédéé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú àdífì Nabawi ẹlẹ́ẹ̀kejì, nígbà tí Jibril wá bá Nàbí tó ní akhbirni anil ihsan, ṣàlàyé fún mi ní ìró nípa ẹni tí wọ́n pè ní dáadáa. Ànábì an ta'buda Allaha ka'annaka tarahu. Òun náà ni pé kéèyàn máa sin Ọlọ́run bí ìgbà téèyàn rí Ọlọ́run. Fa in lam takun tarahu, bó tilẹ̀ jẹ́ pé èèyàn ò rí Ọlọ́run, fa innahu yaraka, Ọlọ́run ọba rí ọ. That is the spiritual truth. Torí pé Yorùbá ní ẹni tó ṣojú ẹni kò dàbí ẹni tó ṣẹ̀yìn ẹni. Èèyàn ń ṣe nǹkan once absentia, ó sì ń ṣe bí ìgbà tẹ́ni yẹn wà ń bẹ̀. Ẹ rí pé irú ẹni yẹn ó dá Ọlọ́run mọ̀ tààrà ni. Torí pé àwọn àfáà wọ́n ní as-salatu bila qalbi ka-jasad bila ruh. Ẹ̀rí irú tí a bá ń kí tí ò bá sọ́kẹ̀ yẹn bẹ̀ ka-jasad bila ruh. Ó dà gẹ́gẹ́ bí ara kan ni tí ò sẹ́mi mẹ́. Ara tí ò sẹ́mi mẹ́, so kò ní túmọ̀ rárá. So hādhā huwa ath-thāni. Ẹlẹ́ẹ̀kẹta mbẹ̀ tẹ́fì mọ̀ pé àníṣe ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òjíṣẹ́ ó wà nínú Bíbélì. Ibi kan wà nínú Matthew chapter 20 verse 20. Torí pé àwọn Christian máa ń ṣe mistake kan, wọ́n wà ní gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ.
Jésù ló máa mú ẹ wọ ìjọba Ọlọ́run. Ìyẹn ló tiẹ̀ wá máa ń yà mí lẹ́nu tí bá wá ka báàsì pé tó bá lọ jẹ́ pé tí bá lọ dúró ti táwọn Kírísítẹ̀nì bá sọ pé Jésù ló máa mú mi wọ ìjọba Ọlọ́run, tó bá lọ díjọ́ pé ní àlìkíyámà tírú nǹkan yìí tó bá lọ ṣẹlẹ̀, wàhálà ti wà o, wàhálà ti wà nìyẹn o, torí pé this is a scriptural evidence. Tó bá tiẹ̀ wá díjọ́ yẹn tí Jésù wá sọ pé orí rẹ̀ ò pé ni ìwọ òkan tó wà ní Bíbélì ni, ẹ dákun kí ni fi dáhùn tó bá díjọ́ náà náà. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Christian wọ́n blame ara wọn púpọ̀ tó bá díjọ́ gbẹ̀dẹ̀ àlìkíyámà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé wọ́n dọ̀rùn mọ́tọ́ ẹ̀, òótọ́ ni ẹ dọ̀rùn mọ́tọ́, ṣùgbọ́n kò ní sí ààyè ńgbà náà láti ronúpìwàdà mọ́. Olójẹ́ kí wọ́n sọ wípé nígbà tí ẹ bá ẹni tí ò dọ́lọ́run mọ̀ tẹ́ ẹ̀ wá ń kọrin fún pé àti gbé bàbá relé, àti gbé bàbá relé, àti gbé bàbá relé, àmàlẹ́kọ̀ọ́ bá yín tún kọ. Torí pé bàbá òṣìṣẹ́ tẹ́ ẹ fi lè gbé relé, wọ́n wà bá yín tún kọ pé àti gbé bàbá wọn náà, àti gbé bàbá wọn náà, àti gbé bàbá wọn náà. Bàbá òṣìṣẹ́ tí wọ́n fi gbé relé o. So kò jẹ́ kó rí ẹ pé dáadáa, jẹ́ kó rí ẹ pé be wise. Bàbá òṣìṣẹ́ tí wọ́n fi gbé relé o. Now, Matthew chapter 20, verse 20. Now, ẹ máa gbọ́ ẹgbẹ́ kàlẹ́bù. Then came to him the mother of Zebedee. Àwọn ní ìyá àwọn ọmọ Zebede méjèèjì ó wá bá Jésù yẹn, James and John. Ìyá àwọn ó wá bá Jésù. Zebedee's children with his sons, worshiping him and desiring a certain thing of him. And he said unto her, What wilt thou? She said unto him, Grant that these my two sons may sit, the one on thy right hand and the other on thy left in thy kingdom. But Jesus answered and said, obìnrin yẹn sọ fún Jésù pé, nǹkan kan ni mo fẹ́ látọ̀dọ̀ rẹ o. Àwọn ọmọ mi méjèèjì yìí mo fẹ́ ká special. Mo fẹ́ kíkan ó jókòó lọ́wọ́ ọ̀tún rẹ, kíkan ó jókòó ní ọwọ́ òsì rẹ, níjọba bàbá rẹ tó bá dé, tó bá wà ní Jánnà. Jésù kọ́kọ́ rẹ́rìn and answered, saying, Ye know not what ye ask. Mọ̀ tẹ́ ń béèrè o. Ǹjẹ́ ẹ lè mu nínú ago tí èmi ti lè mu? Àbí kí wọ́n baptize yín nínú omi tí wọ́n ti bẹ̀rẹ̀ baptize mi? They said unto him, wọ́n wá dá lóhùn pé, bẹ́ẹ̀ ni, àwa lè mu nínú omi tí wọ́n lè mu, a sì lè baptize nínú omi tí wọ́n ti baptize rẹ̀. Nígbà náà ni Jésù fún ọ wípé, lóòótọ́ ni o, ẹ lè mu nínú omi tí mo ti lè mu, wọ́n sì lè baptize yín nínú omi tí wọ́n fi baptize. Ṣùgbọ́n o, kẹ́nìkan ó jókòó lọ́wọ́ ọ̀tún àbí lọ́wọ́ òsì mi, kì í ṣe ti tèmi láti fi fún ni, bí kò ṣe kìkì ti àwọn tí bàbá mi ti pa léṣe lẹ̀ fún. Allahu Akbar. Very disappointing answer. Highly disappointing answer. Jésù ní kéèyàn ó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi, kéèyàn ó jókòó lẹ́gbẹ̀ẹ́ òsì mi, kì í ṣe tèmi láti fún anybody o, bí kò ṣe kìkì àwọn tí bàbá mi ti pa léṣe lẹ̀ fún. Allahu Akbar. Nigerian Christians, don't waste your time. Àwọn ọ̀rọ̀ yìí ó ti lajúlẹ̀ tó. Kí ni wàá ló ṣẹlẹ̀ náà tó bá di jọ́ gbẹ̀dẹ̀ àlìkíyámà? Ibì kan ti ẹ̀ wá. I think John chapter 17. John chapter 17. Ẹ máa wo, this is a bombshell. Eléyìí gan lọ́tọ̀, ó ti fi gbogbo Christians in state of confusion. Ó ti fi gbogbo Christians in state of doubt. Ní John chapter 17 verse 9, Jésù ní, èmi gbàdúrà fún wọn, èmi kò gbàdúrà fún gbogbo ayé, but for them which thou hast given me, for they are mine. Kìkìdá àwọn tí o ti fi fún mi, ìyẹn àwọn tó gbà mí gbọ́. Àwọn tó gbà mí gbọ́ nìkan ni mò ń ṣàdúrà fún, kì í ṣe gbogbo ayé o.
ṣáṣírí ò wá tú báyìí. Jésù ní èmi ń ṣàdúrà fún wọn, èmi ò ṣàdúrà fún gbogbo ayé o, kìkì àwọn tó fún mi nìkan ni mò ń ṣàdúrà fún o. Ìyẹn ni pé àwọn tí wọ́n gbà mí gbọ́, tí kìí ṣe ní Olúwa àti Olùgbàlà, tí wọ́n gbà mí gbọ́ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, àwọn ni mò ń ṣàdúrà fún o. Allahu Akbar. Wàláhì Jésù ó jàre ọ̀pọ̀lọpọ̀ tó bá di jọ́ gbẹ̀dẹ̀ àlìkíyàmọ̀. Jésù ó jàre yín pátápátá tó bá di jọ́ gbẹ̀dẹ̀ àlìkíyàmọ̀. Now, torí àsìkò, ẹ jẹ́ kí mo sọ pé mo ní àrọ̀ra mọ́ mú díẹ̀díẹ̀ lẹ́ni ní lè parí ẹ̀. Ẹ jẹ́ mú ọ̀rọ̀ èèyàn bíi tèmi kí n kẹrọra mú wá díẹ̀díẹ̀. Ibẹ̀ náà láà parí ẹ̀ sí lálẹ́ torí àsìkò wa àti torí àwọn nǹkan tí a sì fẹ́ rán. Ọ̀rọ̀ pọ̀ tá a lè mú wá, ẹ jẹ́ kọ́kọ́ mú kan wá. Ká máa wá fi làákà ìwò náà pé ṣé Ọlọ́run ló lè sọ̀rọ̀ yìí. Ibì kan wà ní 1 Corinthians chapter 1 verse 25. Bíbélì ní nítorí tí wèrè Ọlọ́run ó gbọ́n ju ènìyàn lọ, àti àìlera Ọlọ́run ó dájú tèèyàn lọ. Because the foolishness of God is wiser than men, and the weakness of God is stronger than men. Ẹ̀rí Bíbélì gan Yorùbá ní ó sọ kò san, Ọlọ́run má fi wèrè dán wa wò. Àwọn èèyàn wá ń fi wèrè wí Ọlọ́run nínú Bíbélì. Ó mà ṣe o. Ẹlẹ́dàá wa, kéèyàn máa wá fi wèrè, ǹjẹ́ èèyàn lè fi wèrè wé bàbá ńlá ẹnìkan rí? Kó wá ní bàbá ẹ̀ ṣe wá jọ wèrè bẹ́ẹ̀, ẹ wá ń fi Ọlọ́run ẹ fi ń wé wèrè. Ọmọlẹ́yìn Kristi kan níbi tá a ti ń ṣe house to house evangelism, nígbà náà mo ṣe wà ní Kẹrẹ Èkìtì. Àwọn a rí àwọn Jehovah wickedness méjì kan, àwọn ajẹ́rìí Jehovah. Ṣé mọ̀ pé àwọn atúmọ̀ ọmọ Bíbélì díẹ̀ yàtọ̀ sáwọn Christians tó kù. Mo wá pè kan, mo ní ẹ̀yin ọmọ ìyá mi ẹ máa wòran o, ẹ̀yin Christian tẹ́ jókòó ẹ máa wòran o, ẹ wá wo bí mo ṣe fẹ́ máa fi ọpọlọ àwọn èèyàn wọ̀nyí bí mo ṣe fẹ́ máa fi ṣeré. Ni mo bá pè wọ́n, mo ní ibì kan wà nínú Bíbélì tí mo máa ń kà ṣùgbọ́n kò yé mi. Ẹ dákun, ó dàbí pé ẹ̀yin tún wà a bit situated in spirit than I do. Ẹ bá ń ṣí 1 Corinthians chapter 1 verse 25. Wọ́n bá ṣí. Wọ́n ní torí tí wèrè Ọlọ́run, because the foolishness of God is wiser than men, and the weakness of God is stronger than men. Mo ní ó dá, can God be foolish? Ẹ rí pé Ọlọ́run mọ́ gàn wá o. Mo wá bí lè pé can God be foolish? Ọwá ní no, pé rárá Ọlọ́run ò lè, pé àfiwé ni, pé ó ní figure of speech ni, bó ṣe pè náà nìyẹn, pé figure of speech ni. Máa lọ dà ó explain fún àṣẹ pé àwa tá a bá ti lọ sùkúù báyìí, at least ẹni tí ó bá ṣàlàyé nǹkan fún wa náà yóò ṣàlàyé dé ní stage tó yẹ pé a fi lè rí gbọ́yé. Ó ní tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé Ọlọ́run ya wèrè, àmọ́ ká tiẹ̀ wá sọ pé Ọlọ́run ya wèrè, kì í ṣe pé Ọlọ́run ya wèrè o, ṣùgbọ́n ká wá sọ pé Ọlọ́run ya wèrè, ó sì gbọ́n ju ọmọ èèyàn lọ. Allahu Akbar. Ẹ wo ọ̀rọ̀, mo wá wò báyìí pé àwọn èyí iṣẹ́ ìṣe pé wọ́n ti tú nọ́ọ̀tì kan lọ́pọlọ rẹ̀. Ọlọ́run ṣàwá ké àwọn olórin ìgbàanì ní Ìlọrin. Bàbá kan nínú àwọn olórin Odòláyé Àrẹ̀mú, ó ní akú arápá ò mọ̀ pé tí ń ṣe wọn ò dáa. Tákú arápá bá mọ̀ pé tí ń ṣe wọn ò dáa, akú arápá ò ní máa ré lulẹ̀ ń gbà gbogbo. Wèrè ò mọ̀ pé tí ń ṣe wọn ò dáa. Tí wèrè bá mọ̀ pé tí ń ṣe wọn ò dáa, wèrè ò ní wọjà ní òhò. Ẹyẹ ẹmọ̀ nàka sí mi, ó san kò san, Ọlọ́run mọ̀ fi wèrè dán mi wò. Àwọn èèyàn wá ń fi wèrè wí Ọlọ́run nínú Bíbélì. Ó tiẹ̀ tóbi kan, èmi a máa béèrè pé ṣé Ọlọ́run náà ló inspire eléyìí? Torí pé ọ̀rọ̀ Ọlọ́run náà lẹ́ẹ̀pẹ́, Ọlọ́run náà ló inspire rẹ̀ nínú Bíbélì ní Songs of Solomon. Mo ti bèrè ìbéèrè yẹn kọjá. Ṣọ́lọ́run náà ló inspire eléyìí? Olólùfẹ́ mi, wò ó, ìwọ ní ẹwà, ó wù mí ní tòótọ́, ó fi àkàrà dídùn dá mi dúró, ó fi èso ogi tù mí lẹ́nu, nítorí àìsàn fẹ́ ń ṣe mí, ọwọ́ ọ̀tún rẹ̀ sì gbà mí mọ́ra,
ẹ̀yin obìnrin orí Facebook sorry ẹ̀yin obìnrin ará Jerusalem ẹ má ṣe jẹ́ kí olólùfẹ́ mi sálọ. Olólùfẹ́ mi ó dàbí awọ egbin, olólùfẹ́ mi ó dàbí awọ àgbọ̀nrín. Jáwó ìgbà òtútù ti kọjá, ó ń yọjú lójú fèrèsé, ó ń kànlẹ̀kùn wípé ṣílẹ̀kùn fún mi, olólùfẹ́ mi, aláìlábàwọ́n mi, arẹwà mi kan náà, jáde ká lọ. Ìgbà òtútù ti kọjá, ìyàwó ó ń bọ̀, tìkọ̀ ó ń bẹ́ lórí àwọn òkè kéékèèké. Ìyàwó ètè rẹ̀ ń ká bí abárọ̀ yín. Wàláhì nínú Bíbélì wàrà ń bẹ lábẹ́ ahọ́n rẹ̀, ọrùn rẹ̀ sí bí ilé ìṣọ́ Dáfídì, ìdúró rẹ̀ yìí ó dàbí igi ọ̀pẹ. Mo ní èmi ò gun ọ̀pẹ lọ, èmi ò sì di ẹ̀ka rẹ̀ méjèèjì mú nínú ọ̀rọ̀ lọ. Pẹ̀lú ọmú rẹ̀ méjèèjì nínú Bíbélì. Ẹ dákun, kí èèyàn bá wá ṣí kéèyàn ṣí níjọ́ Sunday, ìwàásù rẹ̀ lóhun ṣe ni àbí pornography? Ṣé yóò lóhun ṣe wàásù ni àbí òun ka ọ̀rọ̀ Ọlọ́run torí kò fẹ́ gbàbí kankan yé mi o? Ó tún wá kúrò ńbẹ̀, ó tún fò síwájú. Allahu Akbar. Wá olólùfẹ́ mi, jẹ́ kí a lọ sí pápá, jẹ́ kí a wọ̀ sí ìletò wọn ni. Ẹ máa wo, ọkùnrin ní sọ bẹ́ẹ̀ fóbìnrin o. Jẹ́ ká wọ̀ bí àjàrà rúwé, àti bí ìtẹ̀nà bá là, àti bí igi gíránẹ́tì bá rù dì í. Ọkùnrin ní sọ bẹ́ẹ̀ fóbìnrin o, kó ṣe bí ìgbà tí igi gíránẹ́tì bá rù dì í. Ìyẹn ni pé òun fẹ́ gbẹ̀yìn wọlé, ọwọ́ ni níbẹ̀ ni èmi yóò ti fi ìfẹ́ mi fún. Ẹ wo ọmọ àlè nínú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí yóò wá gbé lọ́wọ́. Bíbélì mi ni wọ́n máa gbé o, Bíbélì mi ni wọ́n máa gbé. Bí mo bá kà á máa tún kà Bíbélì o. Bíbélì mi ni wọ́n máa gbé. Bíbélì mi ni wọ́n máa gbé. Bíbélì mi ni wọ́n máa gbé. Bí mo bá kà á máa tún kà Bíbélì o. Bíbélì ìwé ayérayé, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run, Bíbélì mo fẹ́ràn rẹ̀. Ẹ dákun, kí ni àkàtúnkà bẹ̀? So èèyàn máa wá karú eléyìí nísìn, ọkàn èèyàn ní balẹ̀, ọkàn èèyàn wà balẹ̀ pé èèyàn ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí èèyàn ní mọ̀ pé tí ó kó báyẹn wájú Ọlọ́run lèèyàn ń kà. Bí àṣà ọ̀gá mi kan ní Ọlọ́run àti ẹ̀wà mú yàn tó bá díjọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyámà, Ọlọ́run á wá béèrè lọ́wọ́ rẹ pé ìwọ lágbájá ọmọ lágbájá, kà fún mi nínú ìwé tó kà nígbà tó wà láyé. Ẹ̀tọ́ lọ bá fẹ́ kẹ́yàn tí ẹ bá jẹ́ mùsùlùmí, Ọlọ́run àti ẹ̀wà jẹ́ kó lọ ṣí Ayatul Kursi. Allahu لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم من بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يحده حفظهما وهو العلي العظيم. Ewa ka Ayatul Kursi. Wọ́n wá pè lómi pé ìwọ náà kà nínú ìwé tó gbàgbọ́. Yóò máa ka nonsense. Àwa ní arábìnrin kan ṣùgbọ́n òun kò ní ọmú. Kí ni àwa yóò ṣe níjọ́ tó bá fẹ́ fi lọ́kọ? Mo mọ̀ pé gbogbo ìyà làwọn màláíkà fi jẹ ńjọ́ náà. Gbogbo ìyà làwọn màláíkà fi jẹ. Ní 1 King chapter 1 verse 1 to 3. Bíbélì ní Dáfídì ọba sì di arúgbó, ọjọ́ rẹ̀ sì pọ̀. Wọ́n fi aṣọ bò ó lára ṣùgbọ́n kò mú ooru. Àwọn ẹmẹ̀wà rẹ̀ sì wí fúnra wọn wípé ẹ jẹ́ kí á wá obìnrin kan, wúńdíá kan fọ́ba. Wọ́n máa ń kọrin kan. Òtútù mú Dáfídì, ó sì ti darúgbó, ṣùgbọ́n ara ò ṣe yẹ́rìyẹ́rì. Àwọn ìránṣẹ́ Dáfídì wọ́n mú obìnrin kan wá fọ́ba, kó ṣe kí ni fọ́ba, yes, kó dún wájú ọba, yes, kó wá ṣìkẹ́ ọba, yes, kó wọ́ bàṣẹ ọmọdé, yes, kó kú sọ́ba láyà. Àwọn
ọmọ ẹ̀yìn ẹ̀ bíbélì ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fúnra wọn wípé ẹ jẹ́ kí a wá wúńdíá kan fún Ọlọ́run ọba kí ó sì kẹ́ rẹ̀. Ẹ̀mọ̀ tápẹ̀ ní síkẹ́ ni ṣe mísá ìkúlẹ̀ ló kan àyà ọba bíbélì ló sọ bẹ́ẹ̀ o bíbélì ní kọ́dùkúlẹ̀ ló kan àyà ọba ara ọba yóò sì mú ooru. Ẹ̀kọ́ wo ni wá ń kọ́ wa o torí pé ti sọ fún wa nínú bíbélì pé ìwé yóò wà fún ìtọ́ni àti ìkọ́ni. So ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ bẹ̀ o àṣé olórin kan ti ń kọrin gan pé olólùfẹ́ mi ràgàbò mi wá sùn sí mi láyà èmi náà máa kù sí ẹ lọ́rùn. Àṣé inú bíbélì ló ti rí inú bíbélì ló ti rí. Ọlọ́run ṣì wá lọ́nà Ọlọ́run ṣì wá lọ́nà Ọlọ́run ṣì wá lọ́nà. Pẹ̀lú ògo Ọlọ́run a tún tẹ̀síwájú tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ ó di tá a lò níbi eléyìí nìkan yóò fẹ́ tó ṣùkà pẹ̀lú ògo Ọlọ́run a máa ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ kẹ́yìn náà ó gbé yẹ̀wò ṣọ́rọ̀ Ọlọ́run náà lélẹ̀. Ṣé ẹnìkan wà sọ fún wa pé ẹnìkan ló inspire Songs of Solomon àti ìdẹ́bi àwọn ìwé yìí o àwọn kan wà 66 àwọn kan wà 77 bẹ́ẹ̀ wọ́n pọ̀ jura wọn lọ. Àwọn verses kan wà tó jẹ́ pé missing verses wọ́n ti yọ kúrò nínú wọn àwọn kan complete àwọn kan ò complete and different versions of the Bible. Ìdí nìyẹn tọ́lọ́run fi sọ fún wa ní Al-Qur'an ẹ̀yin mùsùlùmí ẹ̀dá dúró ti ń tà ní. In Quran chapter 4 verse 82 Ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an walau kana min 'indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run ní wá ronú nípa Al-Qur'an yìí ni walau kana min 'indi ghayri Allahi tó bá lọ jẹ́ pé ọ̀dọ̀ ẹni tó yàtọ̀ sí Ọlọ́run ló ti wá rí lawajadu fihi ikhtilafan kathira ẹ bá ti máa ráwọn ọ̀rọ̀ tí ìbá máa takora wọn. Àwọn ọ̀rọ̀ táwa náà tí ìbá ṣe present àwa náà àbá ti máa rí inú Al-Qur'an ṣùgbọ́n tí ò ní jẹ́ alẹ́ rí inú Al-Qur'an ní pé tanzilu min rabbil alamin. Ọlọ́run ọba àlékí ọlá ló sọ Al-Qur'an kalẹ̀ kì í ṣèwé tí àwọn kankan kó jọ fúnra wọn. Ọlọ́run fawailul lilladhina yaktubuna al-kitaba bi aydihim thumma yaquluna hadha min 'indillah liyashtaru bihi thamanan qalila fawailun lahum mimma kasabat aydihim wa wailun lahum mimma yaksibun. Ọlọ́run ègbé kó lọ máa bá àwọn kan tí wọ́n fi ọwọ́ ara wọn kọ̀wé thumma yaquluna hadha min 'indillah wọ́n wá ń sọ wípé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá liyashtaru bihi thamanan qalila kí wọ́n lè bá àtàrò pọ́kú fawailun lahum mimma kasabat aydihim ègbé kó lọ máa bá tí wọ́n fi ọwọ́ ara wọn kọ fawailun lahum mimma yaksibun ègbé kó sì lọ máa bá èrè tí wọ́n jẹ́ bẹ́ẹ̀. Kò tó gbàdúrà mi o máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi Allah kò tó gbàdúrà mi o kò tó gbàdúrà mi kò tó gbàdúrà mi o kò tó gbàdúrà mi máa jẹ́ nǹkan hallelujah kò tó gbàdúrà mi. Màmá jẹ́ ìṣíwí màmá jẹ́ ìṣìsọ o máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣíwí Allah màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìsọ máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣìsọ. Pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí ó bá fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún tẹ̀síwájú níbi tí a bá dé. A máa fi orin bàbá wa Sheikh Adam a fi máa kálẹ̀ pé nahnu billahi izzuna la bi malin wa nasibi kullu man rama dhullana hasbunallahu wa annabi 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 inna kauni tajama'u wa bi amri tahaddathu ay wa bi qatli tahaddathu la uballi bi jam'ihim kullu jam'in mu'annathu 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 kullu jam'in mu'annathu
kullu jam'in mu'annathun kullu jam'in mu'annathun. Akíwọ́n bá tí a wà lórí ètò ní alẹ́ ìpọ́nlọ́ kó ṣàbà san wá ní ẹ̀san olóore. Mo tún bàbá wa Yusuf Afọlábí Ọlámilékan jazakumullahu khairan ẹ káàbọ̀ sí orí ètò ọlọ́run kó ṣàbà san yín ní ẹ̀san olóore wala la hawla wala quwwata illa billah. Mo kí ọ̀gá mi ẹja lónìí bú dìbú munas ẹ má bínú mo ṣe pé ọlọ́run kò ṣàbà ṣe dáadáa fún mo kí ọ̀gá mi Sheikh Ridwanullahi Abọ́lọ́rẹ́ ọlọ́run kò ṣàbà mi sẹ́yìn lẹ́san olóore. Bákan náà mo kí ọ̀gbẹ́ni Ọlátúndé Ọlálékan Abbas jazakumullahu khairan báwa. Mo kí bàbá wa èkè ọlá àlejò owó ọlọ́run kò ṣàbà ṣe dáadáa fún wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọ̀gá mi Adébáyọ̀ Wàsíù Karim wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí bàbá wa Wárìfí Àlàní wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí màmá mi Àjọkẹ́ ẹ ṣeun mọ́ wíṣọ jazakumullahu khairan wọ́n bá yóò bá ṣe dáadáa fẹ́ iná o. Mo kí ọ̀gá mi Saheed Olóyè Amir Alami Allah continue to see you too jazakumullahu khairan ẹ ṣeun. Mo sì kí ọ̀gá mi Sheikh Mas'ud Ọlámilékan Pọ́sílẹ̀ wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ní títí ìgbà tí ó fi di ọ̀sẹ̀ tí ó bọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé ọmọ ẹ̀yà wa tí mo ní wọ́n jẹ gbèsè 150,000 ẹ dákun a sì rí 15,000 bẹ́ẹ̀ ẹ dákun ẹ bá dá sí tọ́lọ́hún ẹ̀yin tansurullaha yansurkum ẹni tó bá ṣe tọ́lọ́hún ọlọ́run náà ó ṣe tiẹ̀ ẹni tó bá dá sí tọ́lọ́hún ọlọ́run náà ó dá sí tiẹ̀ náà. A mọ̀ pé aṣẹ ìṣọdún tán ni àmọ́ ẹ jẹ́ ká gbìyànjú ọlọ́run bàbá àríkíọ́lá yóò san gbogbo wa ní ẹ̀san olóore. Má fi yí ṣàṣe mọ́ Allah máa fi ṣàṣe máa Allah yàrá ṣe púpọ̀ láyé máa fi ṣàṣe máa Allah wọn ò ní pè wá pa Allah wọn ò ní pè wá pa Allah àwọn tó ń forú gbèyàn wọn ò ní pè wá pa Allah kò dìgbà lórí wa láéláé kò dìgbà lórí wa láéláé èròkèrò tọ̀tá lè gbà kó dìgbà lórí wa láéláé wọn ò ní ìwà ń bá àmì wọn ò ní ìwà ń bá àmì àwọn tó ń forú gbèyàn wọn ò ní ìwà ń bá àmì torí ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah àwa kì í tako ẹ̀sìn kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ má jẹ́ àgbàgbọ́ Access Bank 00272153362 00272153362 Access Bank account wa ni àwa tí a bá fẹ́ ran ẹ̀rọ ọlọ́run náà lọ́wọ́ subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Amin.